Orúkọ Jésù. Ọlọ́run bàbá, ọmọ àtẹ̀mí mímọ́. A gbé yín ga torí pé ẹ dára sí wa ní gbogbo ọ̀nà pátápátá lẹ̀ ń gbà jẹ́ Ọlọ́run. Ẹ̀yin ni ọba àwọn ọba, olúwa àwọn olúwa, aláàánú àtolóore ọ̀fẹ́, Ọlọ́run àtìlẹ́yìn ẹni tó nípá àtagbára lọ́wọ́. A gbé yín ga torí pé ẹ dára sí wa, ọba àwọn ọba, lórúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Àwa yìn ọ́ fún oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà lọ́dọ̀ rẹ láti oṣù kìíní di oṣù kejìlá. Oore ọ̀fẹ́ mọ̀ ni, oore ọ̀fẹ́ mọ̀ ni. Abẹ́ẹ̀rí oṣù kejìlá náà tún sáré lọ láì dúró de ẹnikẹ́ni. Bàbá sọ wípé ẹ ṣé o. Ọ̀pọ̀ ti jábọ́, ọ̀pọ̀ ti ṣubú, ọ̀pọ̀ ti dẹni ìgbàgbé, ọ̀pọ̀ ti dẹni tó ń bò mọ́lẹ̀. Ọ̀pọ̀ ń bẹ nílé ìwòsàn tí wọ́n ti ń ṣiyèméjì bóyá yóò kú tàbí yóò yè. Ṣùgbọ́n àánú di àwa mú, oore ọ̀fẹ́ rẹ sì gbé wa ró. Kì í ṣe mímọ̀ ṣe wa bí kò ṣe àánú rẹ Ọlọ́run. Ẹ ṣé o Elédùmarè, lórúkọ Jésù. Ẹ gba ọpẹ́ wa. Bàbá ayérayé, Ọlọ́run Ísírẹ́lì, ògo ni forúkọ ńlá yín. Ẹlẹ́dàá wa, Ọlọ́run wa, bàbá wa, ògo ni forúkọ ńlá yín, nítorí pé ẹ dára sí wa ní gbogbo ọ̀nà. Kò sí nǹkan míì tá a fẹ́ fi yín wé bí ò ṣe Ọlọ́run. Kò sí nǹkan míì tá a fẹ́ yìn yín lé lórí bí kò ṣe torí pé ẹ jẹ́ Ọlọ́run. Tó bá ṣe ti jíjẹ, mímu, níná tàbí lílò, kò tún sẹ́lòmíì tó tún lè ṣe bí ò ṣe Ọlọ́run. Ìwọ náà ni ẹni tó nípá àtagbára, lórúkọ Jésù. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Ní ti ẹ̀ṣẹ̀ wa, ẹ fàánú dáríjì wá. Ọlọ́run ìfẹ́, ní ti ẹ̀ṣẹ̀ wa, ẹ yọ́nú sí wa. Ẹ dákun ẹ ṣàánú fún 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 wa. Bíbélì sọ wípé òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè. Ó ní ṣùgbọ́n ẹ̀gàn ni ó já orílẹ̀-èdè bọ́. Ọlọ́run ìpè àti májẹ̀mú, nítorí àánú àtorí ọ̀fẹ́ rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ wa fàánú dáríjì. Lórúkọ Jésù, ẹ yọ́nú sí wa Ọlọ́run. Bàbá wa bẹ̀ ọ́ nítorí orúkọ rẹ o. Lórúkọ Jésù, ìwàláàyè ẹ̀mí mímọ́. Lórúkọ Jésù, ó yá dàpọ̀ mọ́ wa. Lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, ní ìṣẹ́jú kékeré tí ọkàn wọn yóò fi wo fọ́nrán yìí, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ó yá fara rẹ hàn. Ìwọ ni Ọlọ́run, kò sí ẹlòmíì. Ó ń rìn lórí apá ìyá afẹ́fẹ́, ó ń rìn lórí omi, ó ń fọ́n rẹ̀ lórí ewé. A rí ipa rẹ̀ lójú ọ̀run, a rí ipa rẹ̀ lórí ilẹ̀, a rí ipa rẹ̀ lórí. Kò sí ibi tí ó gbà ọ́, kò sí ibi tó lè rìn. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, lórúkọ Jésù Kristi, nítorí ẹni tó lóore ọ̀fẹ́ àti wo fọ́nrán yìí, bàbá, afẹ́kẹ́ rìnrìn agbára, kó ní ìmọ̀lára, kó sì rí ìtúsílẹ̀, kó rí ìdáǹdè, kó sì rí ọwọ́ agbára rẹ. Lórúkọ Jésù, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Bàbá, wá yin ara rẹ lógo. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni forúkọ ńlá yín. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Bàbá wa àtọlọ́run wa. Ẹ̀yin nìkan ni Ọlọ́run, kò sí ẹlòmíì. Mo di ọ̀rọ̀ rẹ mú tó sọ nínú Genesis orí 12 ẹsẹ̀ 3. Ó ní ẹnikẹ́ni tó bá fi ọ́ ré ni ìwọ yóò fi ré, ṣùgbọ́n ẹni tó bá fi ọ́ bú ni ìwọ yóò fi bú, ṣùgbọ́n ẹni tó bá bùkún fún ọ, tó súre fún ọ, ni ìwọ Ọlọ́run yóò bùkún fún. Ẹni tó bá súre fún mi ni ìwọ Ọlọ́run yóò bùkún fún. Ìwọ olùgbọ́ mi tó ń wo fọ́nrán yìí náà, gbọ́, ìwọ ló ń bá wí. Ó lẹ́ni tó bá ti bùkún fún ọ, òun ó súre fún. Ṣùgbọ́n ẹni bá fi ọ́ ré, ó lóun ó fi ré. Ẹni tó bá fi ọ́ bú, ó lóun ó fi bú. Ó wá rí ìgbénijà ipò lágbára díẹ̀. Ó rí pò lágbára gan. Ó rí pò lágbára gan. Ẹni bá ronú ibi sí ọ lásán, ó túmọ̀ sí pé ibi yóò bá. Tí ìlérí yìí bá lè wà, tí o sì gbàgbọ́ wípé torí ìtì ẹni ìlérí yìí ṣe wà, wípé ẹnikẹ́ni tó bá fi ọ́ ré, òun ó fi ré. Mélòó mélòó ẹni tó bá wá gbé gìgísẹ̀ sí ọ, sọ ti mọ̀ wípé yóò ṣubú. Mélòó mélòó ẹni tó bá wá ronú ibi sí ọ, sọ ti mọ̀ wípé yóò ṣubú. Mélòó mélòó ẹni tó bá wá gbèrò ibi láti ṣe ọ níbi, sọ ti mọ̀ wípé ibi yóò bá. Bẹ́ẹ̀ náà ni mélòó mélòó ẹni bá ronú àti ṣe ọ níre, sọ ti mọ̀ wípé ire yóò bá. Mélòó mélòó ẹni tó bá wá ronú àti bùkún fún ọ, sọ ti mọ̀ wípé òun náà ó ní ìbùkún. Ó wá wò ó ni. Ẹni tó ní májẹ̀mú ló ń sọ̀rọ̀, ló ń bá ọ sọ̀rọ̀. Ó ń sọ èrò rẹ̀ fún ọ, ó ń sọ èrò inú rẹ̀ fún ọ, ó ń sọ ìlérí rẹ̀ fún ọ wípé fọkàn rẹ balẹ̀. Ẹnikẹ́ni tó bá dìde láti bá ọ jà, òun ó bá jà. Ìtumọ̀ rẹ̀ nù pé ẹni tó bá fi ọ́ bú, òun ó fi bú. Ẹni tó bá fi ọ́ ré, òun ó fi ré. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá pinnu láti ṣe ọ níbi, òun ó ṣe níbi padà. Ẹni kò gba mádàrí kan, kò gba kó o ṣe ìfúnpá, kò gba kó o ṣe olóńdè fún ìgbénijà ara rẹ, kò gba kó o sín gbẹ́rẹ́ rárá, kò gba kó o dìbàǹtẹ́, kò gba kó o gbéra rẹ níjà. Kàn fi í lẹ̀ fún
òun ni Ọlọ́run ẹ̀san. Kàn fi í lẹ̀ fún, òun ni olùgbèníjà rẹ. Kàn fi í lẹ̀ fún. Gbólóhùn kan tó rọra sọ yẹn, ó tó kọ́ ọ sinmi lé e. Bẹ́ẹ̀ ni, gbólóhùn yẹn tó kọ́ ọ sinmi lé e gẹ́gẹ́ bí Ọlọ́run rẹ. Gbólóhùn yẹn tó kọ́ ọ sinmi lé e. Ó lẹ́ni tó bá fi ọ́ bú, ó lóun ó fi bú. Ẹni tó bá fi ọ́ ré, ó lóun ó fi ré. Gbogbo ẹni bá ronú ibi sí ọ, ó ní bí ìtumọ̀ rẹ̀ náà ni pé ibi yóò máa bá wọn. Gbogbo ẹni bá ronú ire sí ọ, ìtumọ̀ rẹ̀ náà ni pé ire yóò máa bá wọn. Bẹ́ẹ̀ ni, kí wá ní, má dára rẹ láàmú, má sá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ìlérí tó ṣe yìí ó tó jókòó tì, ó tó fọkàn balẹ̀ lé lórí wípé yóò gbè mí níjà. Ó ti sọ pé gbogbo ẹni bá ronú ibi sí mi ni bí ó bá. Ó tó kọ́ sakọ lórí ẹ̀. Wípé ó ti sọ wípé gbogbo ẹni bá fi mí bú, ó ti lóun ó fi gbogbo wọn bú. Ẹni bá fi mí ré, ó ti lóun ó fi gbogbo wọn ré. So fi wọ́n lẹ̀, má gbéra rẹ níjà, má gbéra rẹ níjà, má ṣẹbọ, má ṣoògùn. Gbọ́kànlé, sinmi lé. Ó lẹ́ni bá súre fún ọ, ó lóun ó súre fún. Ẹni bá bùkún fún ọ, ó lóun ó bùkún fún òun padà. Ìwọ gbẹ́kẹ̀lé Ọlọ́run, sinmi lé, gbà á gbọ́, yóò sì gbé ọ níjà. Ohun tó sọ yẹn yóò mú ṣẹ. Kò lè wí kó sọ pé òun ò wí bẹ́ẹ̀ mọ́. Ó ti sọ wípé ẹni bá fi ọ́ ré, òun ó fi ré. Ẹni bá bùkún fún ọ, ó sì bùkún fún. Gbàgbọ́ bẹ́ẹ̀. Gbàgbọ́ gbólóhùn yẹn wà nínú Genesis orí 12 ẹsẹ̀ 3. Di ọ̀rọ̀ yẹn mú kó sì sinmi lé. Má dára rẹ láàmú. Fọkàn rẹ balẹ̀. Ọlọ́run yóò sì máa gbé ọ níjà. Yóò sì máa dá ọ láre. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Gbàgbọ́ dì í mú kó sì gbẹ́kẹ̀lé. Yóò sì dára fún ọ. Já gbàdúrà lórúkọ Ọlọ́run Baba, Ọmọ àtẹ̀mí mímọ́ ni mo gbàdúrà. Gbogbo ọkàn tó ń wo fọ́nrán yìí tó sì ń fi ìgbàgbọ́ tẹ̀lé. Gbogbo ẹnikẹ́ni tó gbéra rẹ̀ sókè nítorí rẹ̀ fún ìjà, fún ibi tàbí láti ṣe níbi. Lórúkọ Olúwa, bí wọ́n ṣe gbéra sókè, bẹ́ẹ̀ ni wọ́n gbéra sánlẹ̀. Lórúkọ Baba, tọmọ tẹ̀mí mímọ́, ọwọ́ tó lágbára ju ìpín wọn, èrò wọn àti àìgbẹ́kẹ̀lé agbára wọn lọ yóò lù wọ́n bolẹ̀. Lórúkọ Olúwa ni mo sọ. Gbogbo yẹjú ọkàn alágbára ìkà ènìyàn tó gbéra rẹ̀ sókè sí ọ yóò ṣubú lógèdèǹgbé. Mo sọ lórúkọ Baba, tọmọ tẹ̀mí mímọ́, ọ̀dájú ènìyàn tó ní kó fòkọ́ nìṣó, òun ó fàyè hàn ọ́. Lórúkọ Olúwa, àwọn ọ̀run kan fọ̀nà ọ̀run hàn. Ọlọ́run ìgbèníjà rẹ kó dìde nítorí ọ̀rọ̀ rẹ, kó gbé ọ níjà. Ọlọ́run ìgbèníjà rẹ lórúkọ Jésù kó dìde nítorí ọ̀rọ̀ rẹ, kó gbé ọ níjà. Àní ẹlẹ́dàá rẹ, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lórúkọ rẹ, kó dìde ìgbèníjà fún ọ lórúkọ Jésù, kó gbé ọ níjà. Yóò sì dá ọ láre. Gbogbo ẹnikẹ́ni tó sáré, tó ń rìnrìn, tó ń fò, tó tún rákò, tó dúró tàbí tó jókòó, tó nàró tàbí tó nàlẹ̀ nítorí àti ṣe ọ níbi, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù yá kan wọnú ìdẹ̀ra. Agbára tí wọ́n gbẹ́kẹ̀lé lórúkọ Jésù kó di ìdè fún wọn. Ipá tí wọ́n gbẹ́kẹ̀lé, ìpinnu wọn lórúkọ Jésù kó di ìdè fún wọn. Lórúkọ Baba, tọmọ tẹ̀mí mímọ́, ọwọ́ Ọlọ́run alààyè kó jà fún wọn. Ìpín àtàyànmọ́ rẹ lórúkọ Jésù kó gba ìdáláre. Àánú Jésù ó fọ̀n nítorí rẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ògo ni forúkọ ńlá Ọlọ́run, torí pé olórí ọ̀fẹ́ àti wo fọ́nrán yìí, mo súre fún ọ lórúkọ Baba, tọmọ tẹ̀mí mímọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ti kọjú sí ọ fún ibi, ibi yóò bá. Ẹnikẹ́ni tó bá ti kọjú sí ọ fún ire, ire yóò bá. Ní agbègbè àti àyíká rẹ, àlàáfíà yóò sì jọba. Nínú ìdílé rẹ, ọkàn rẹ yóò balẹ̀. Níbi iṣẹ́ rẹ, àlàáfíà yóò jọba. Nígbà tó wọlé, nígbà tó jáde, àlàáfíà yóò jọba. Lórí ọkọ rẹ, lórí aya rẹ, lórí àwọn ọmọ rẹ, àlàáfíà yóò jọba. Ojú ò ní tì ọ́ lọ́nà kankan. A dá ọ láre lórúkọ Jésù. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín lórúkọ Jésù. Orúkọ tèmi ni Daniel Atúnṣe. Yóò dára fún yín.